C'est la bière you fait plus tard. La franchement. On dit là c'est un lot. Yélé, koko yélé. Yélé. Finyele. Koko yélé, on dit là c'est un yilo. Oya. Comment va? Àwọn ẹ̀ ló bá ń yẹ́ ìjìnlẹ̀ lábẹ́. Ní àtúnà. Àwọn ìwọ jẹ́ kó débẹ̀ ó kù díẹ̀ tíntínní. Ó ti wà mẹ́fà. Àwọn ìwọ ló tán ẹ́ńjìn yẹn fún mi. Ní àtúnà kan o. Mo ń bọ̀. Wait. Àwọn ẹ̀ wait o. Ó yá tán náà nǹkan. Wait. Mo yí sìkìní náà ṣé kò dé dín nǹkan mú ló wá dé kíní báyìí. Àwọn ẹ̀ tán náà nǹkan. Tán náà nǹkan. It's okay. Wait, hold on, I'm coming. Ṣé kò ní padà? Àwọn I am coming now. Mo ní láti kíní yẹn dà, dripping plier ready yẹn dà. Sídùbù kankan ń bẹ̀. Sídùbù ń bẹ̀. Ya kó máa wá wájú ni nǹkan tó ibi tó ń yìnbọn ni wọ́n náà máa wò ó. Àwọn ẹ̀yà. Leave am na leave am. No, you leave am. Ó yá. Ṣé pé ó ti kọjá díẹ̀? Ohun ibi tó ṣòrí nǹkan tó máa tájẹ́ ibi tó ń bọ̀ délé ó yí padà wá sí ẹ̀yìn kó wá. Ọ̀wọ́n tọ́nà. No. Small. Oh. It's too much. No, ìwọ ni kò tẹ̀, ìwọ ni kò gbé lọ. Ìwọ ni kò gbélé ìwà wélé ìnà.